Ìyanu kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ gé ewédú àti ìlà. Báwo ló yẹ kó ṣe sọ? Ẹ̀jọ̀ bàbá wọ́n fẹ́ gé ewédú àti ìlà. Ó fẹ́ gé ewédú àti ilá. Bẹ́ẹ̀ni. Ó yá ṣe sùúrù. Bẹ́ẹ̀ kọ́ ló máa ṣe gé. Wàá ló kọ́kọ́ lọ gé ilá yẹn lọ síbẹ̀ yẹn kó lọ gé ilá. O ti gbọ́? Gé. Ó yá mú. Kó fi sínú ike, fi sínú abọ́ jìgódó yẹn. Kí nìyẹn ilá àbí? Bẹ́ẹ̀ni. Jẹ́ kí n wo ilá ẹ̀. Ó yá fi sínú abọ́ jìgódó. Kò gé ìkejì, ó yá gé kejì. Ó ti rí. Bẹ́ẹ̀ni. Ó yá fi sí àárín yẹn. Ó ti yẹn kọ́. Ìsàlẹ̀, wàá fi sísàlẹ̀. Ibi báyìí. Ibà yẹn ló máa fi sí wà wá gé. Ẹ̀yà gé. O ti gé lá? Jẹ́ kí n wo ilá kejì. Ìlá mélòó ló ti gé sìn? Méjì. Báwo ló ṣe máa sọ? Wọ́n ti gé méjì. Ó yá fi sínú abọ́ jìgòdò.